jẹ́ èyí ọ̀sán àyàlá nílùú ilé Ifẹ̀ lábẹ́ bàbá wa ọba Adéyẹyè ìlú ìsìnká kéèsì lóru tí olórí ọlọ́ṣọ̀ọ̀ṣun ní ọgbọ́n Awórowó tí wọ́n jẹ́ olórí. Ọdún Alaragbo jẹ́ ọdún pàtàkì ọdún Elere Ọmọ tí a fi dá ìṣẹ̀dá tí a fi fún àwọn alálẹ̀ sọ̀rọ̀. Ó kéré sí ìdúró wà lọ́wọ́ nínú ilé Ifẹ̀. Àmọ̀ràn mi fún gbogbo àwọn òbí lápapọ̀ ni wípé kí á kájígìrì sí àwọn ọmọ wa. Àmọ́ tá a bá ṣàkíyèsí ọmọ mi tá a bá bí a máa dákú, òní gbólógbó á dákú. Ìyẹn pè fún wípé ká tẹ́gbẹ́ fún láti wọ ẹgbẹ́. Ọmọ mi lélẹ̀ yìí ó jẹ́ wípé ọmọ yẹn gan lè ju àwọn òbí tá a bí wọn lọ. Lápapọ̀ kí á mọ ibi tí àwọn ọmọ wa sì sí. Eléyìí máa ń fà bí ẹ̀mí ọmọ ń fò. Ọmọ mi àlọ́ lè wé kò ní mọ̀ nǹkan tí wọ́n kọ látara wípé kò rìn ní àwọn òbí rẹ̀ rìn lọ́nà tó yẹ kí wọ́n rìn. Tí ẹ bá sọ gbogbo àwọn ọmọ wa nínú mi ẹ máa dín pé ni wọ́n á ń sùn, à ń jó, à ń yọ̀. Pàtàkì ọjọ́ ìní ọjọ́ ìdùnnú ní fún gbogbo ọmọ Elere Ọmọ, Alaragbo, Ọlọ́ṣun, gbogbo apáta olókun, gbogbo ẹgbẹ́ tí ó ń bẹ lórí òkè Ifẹ̀ náà là ń ṣàjọyọ̀ ọdún Alaragbo lónìí. Àgbẹ̀dúgbò lọ́wọ́ bàbá wa ọba Adéyẹyè ògún ọ̀jájá sì jẹ́ òkè ìdálẹ̀ fún fífi àṣà yìí ní arugẹ fún fífi ẹ̀sìn wa ní arugẹ. Ìyá wa olórí Ashley Fọláṣadé Ashley tí wọ́n jẹ́ yèyé omi Oòduà wọ́n wà níbí bí lónìí láti bá wa ṣe ayẹyẹ ọdún Alaragbo tí ó jẹ́ ti Elere Ọmọ tí wọ́n gbẹ̀gbẹ̀ ní inú afẹ́fẹ́ ni. Wọ́n wà pẹ̀lú wa torí àsìkò ni wọ́n wà pẹ̀lú wa láti lè wà bá wa ṣe ayẹyẹ papọ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi fún fífi àṣà wa náà lárugẹ lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Ìyáàfin Ọ̀ṣunkẹ́mi ọmọ Ọláyẹra láti ní lọ́wọ́ àpé tí ó jẹ́ èyí ọ̀sán àyálá ní ìlú ẹ̀ṣẹ̀ púpọ̀. Dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò wá àtòjú tó ń gbọ́ wa. Orúkọ tèmi ni Èyí Ṣọlá Anímàṣà àwọn Afomipẹ̀rọ̀, ìyá gbogbo olórìṣà àgbáyé. Àwa fún ọdún ẹgbẹ́ Elere Ọmọ ti 2025 lábẹ́ àkóso bàbá wa onírìṣà ọba wa Ògúnwùsì kádépẹ́ lórí kí bàbá pẹ́lẹ́sẹ̀. Báyìí máa ń ṣe lọ́dọọdún yìí láti bí ọdún 5. Pàtàkì ẹgbẹ́ ó ṣe pàtàkì púpọ̀ láti máa fún ẹgbẹ́ ní ìjẹ àti mu. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n fi bí sílẹ̀ láti ṣe àkójọpọ̀ fún gbogbo ẹgbẹ́ àgbáyé. Kì í ṣe ọmọfẹ̀ nìkan, àwọn dáńbà yìí sọ̀rọ̀ ọmọfẹ̀ ni wá. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa wọ́n ń ṣe fẹ́ Kogi ni wọ́n. Ẹni wà lẹ́gbẹ̀ẹ́ wa bí Ìbàdàn làwọn. Ẹ tó wà náà Èkìtì, bàbá máa ń wá, àwọn olórí wọn máa ń wá. A máa súre fún wọn, a máa súre fún gbogbo àwọn ẹlẹ́gbẹ́ àgbáyé náà àti ibi táwa náà tẹ̀dó sí. A sì tún gbàdúrà páwa tá a wá lọ́dún yìí ká wá lámọ̀ọ́dún kígbà lé wa kó lé káwo lé wa kó lé káwa náà má pẹ̀dín. Àwa la máa wá, bàbá wa la máa bá. A rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Múso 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 múso. Ayọ̀ jájá mo lè mi ò pèrè ọba. Omi Oòduà, èyí omi o. Ọ̀run tó bá lùkọ̀ mo lè mi ò pèrè ọba. Nígbà tí mo rà, ẹgbẹ́ ọgbẹ́ ètùtù àdà ní
afẹ́já lórí àwọn olórí àmọ́ ní tàbí láàfin ọba àwọn ọ̀dọ́ Ilé-Ifẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ká máa gbójú